Mo ti ń ṣiṣẹ́ bọ̀ bàbá máa ṣe láṣẹ pé Bisi Ologe Show. Àwa la ní show tiwa ni. Ẹ máa wò ó, ẹ má yí kú òǹbẹ̀. Remi Adébáyọ̀ Shitabe ọmọ Èkó pàtàkì ọmọ Èkó arómi sálẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀ bẹ́ẹ̀ ni nílùú Èkó wa yìí náà ni Bisi Ologe Show. Àwọn tó máa gbádùn lẹ́ máa bá pàdé bẹ́ẹ̀. Ẹ máa wò ó, don't touch it there.
Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.